Sit down. Today is a wonderful day. Just look around you. Olokun ti gbe wa, Olokun á gbé wa o. What we're doing today is a festival in honor of our tradition, our customs, our culture. Eti àwa Yorùbá ń pè ní ìṣẹ̀ṣe. Nínú ìṣẹ̀ṣe wa, láti ń rí àṣà, láti ń rí ìwà, láti ń rí ẹ̀sìn ìṣẹ̀ǹbáláyé. Gbogbo ohun tí a rí lénìí, Ọlọ́run Olódùmarè náà ló dá. And forgive me, I'll mix some English verbiage with some Ẹ̀gbá or Yorùbá. Ìtẹ̀bá fẹ́ náà ni wọ́n máa fún yín. Ṣẹ́dúrí, the beauty of today is that we've come together to recognize our culture, customs, and tradition. Something that can never be taken away from us, regardless of what's going on around the world. Everywhere in the world, you see problems on the right, on the left, and everywhere. But one thing that is impossible to take away from us is our culture. Is our culture. And in our culture is the DNA tí Ọlọ́run fún wa, òun ni ìṣẹ̀ṣe wa. That is our originality. That is our DNA. And that's why we say, before anything, ìṣẹ̀ṣe is first. In Yorùbá ní ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làkọ́kọ́. Bó ṣe òun á bá ṣe pé agba ẹ̀sìn míì o, agba kìrìsìtẹ́nì, agba mùsùlùmí, agba ìyẹn ò ní pé kí ìṣẹ̀ṣe wa kó parun. And I am so thankful today for my God-given beautiful wife, Olori. Tó tún wá jẹ́ ọmọ Olokun. How lucky I am. Ilawo, Ilawo àwọn ajóbojìyàn, ẹ̀yin ọmọ Ilawo gbèjú níjà, a kú oríire o, ẹ̀yin aṣọrò ṣàgẹmọ. In my kingdom, we are ancient, very, very old kingdom. Even before the formation of Abeokuta, my kingdom existed. So we know the importance of tradition and customs. It's in our DNA. If I were to tell you the number of things that make manifest in my kingdom, that will tell you that, you know, there's only one God, Almighty God, and everybody else is in dáńpé ní àrólé àbí aṣojú Olódùmarè. Ẹlòmíì ó lè má yé wọn, ṣùgbọ́n we're standing here today demonstrating the presence of God. Ọlọ́run tó dá òkun, tó dá ọ̀sà, tó dá ènìyàn, ló tún wá dá àwọn tí ó fi ṣe aṣojú gbogbo ohun tó ń dá sáyé yìí. Ọlọ́run ló fi Olókun tí à ń recognize lénìí, ọ̀nà ló dá wọn. Ọlọ́run dẹ̀ ní tá bá pè ẹnikẹ́ni tí òun dá, tá bá pè pẹ̀lú ohùn mímọ́, òun á jẹ́ wa. Olókun á gbé wa o. Olódùmarè á wà pẹ̀lú wa. Gbogbo àdúrà tí a bá gbà lónìí lé àṣẹ Olódùmarè. Olódùmarè á mú lọ sílé àṣẹ fún wa. Olókun á mú lọ sílé àṣẹ fún wa. Gbogbo wa ká rántí wípé ìṣẹ̀ṣe wa, àwọn olóyìnbó ń pè ní DNA. Ẹlòmíì lè má mọ ìtumọ̀ ẹ̀. Ní tó wà nù
ẹ̀jẹ̀ wa tí a ò fojú rí Ọlọ́run nìkan ló fi síbẹ̀, Ọlọ́run dẹ̀ ló mọ̀. Tílẹ̀ Yorùbá òun ni àwọn nǹkan ìṣẹ̀ṣe wa, ká mọ́ gbàgbé pé ìṣẹ̀ṣe Yorùbá là ń ṣe. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kẹgbárùkù ti gbogbo àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wa, ká máa fi àtìlẹ́yìn ká máa tì wọ́n lẹ́yìn, ká máa ṣe bóyá bá ṣe ń ṣe lẹ́yìn àtijọ́ kó lè rí bóyá kó ṣe rí, òun náà là ń ṣe lénìí. So again, for the people out there who are not Yoruba, you're one of us. So I'm not saying Yoruba is the only blessed people, but this is our spirituality. This is what God has given us. We recognize it, we embrace it, and we're happy that it is the root of all solutions to all man-created problems. Tọ́lọ́ bá ní kankan máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀, kò sọ́lọ́dúnmáre ló láṣẹ lórí gbogbo nǹkan. Ṣùgbọ́n nǹkan ayé yìí tí ènìyàn fi ọwọ́ ara ẹ̀ ṣe, tá a bá bẹ àwọn òrìṣà wa, wọ́n á bá wa mú àdúrà wa lọ sílé àṣẹ, wọ́n á tún ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, a rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé o. A round of applause for kábíyèsí o. Ẹja sọ pé kábíyèsí o. Inú mi dùn. Nǹkan kan dẹ̀ dùn mí. Mi ò jalè rí àfijọ́ tí mo ń jí ẹja jẹ. I ain't be saying na God deliver you o. Àtọ̀sílẹ̀ bẹ́ẹ̀ ẹ wọ́n máa bẹ̀rẹ̀ lọ́kọ̀. Lẹ́yìn náà káwọn oníjàlẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sílẹ̀. Àti ìfẹ́ káwọn oníjàlẹ̀ ní wọ́n. Okay, right now I would like to have the Olu to come forward on stage for their performance. A round of applause for them as they approach the stage. Òkè ìyá mi sí ìwà. Màmá mi wà bí. Látijọ́ tí mo ti ń wá ìgbà àkọ́kọ́ tí màmá mi máa wọ́n kiri. Wọ́n fi tó wa létí. Ẹ jọ̀ọ́ gbogbo wa. Orí rere báyìí ni ti rere. Orí tèmi kò lórí àbẹ̀rù kan. Orí rere tí ayé ò ní gbẹ́rù mi o. Èmi ò mọ tí yín tẹ̀ bá lè ṣàmì. Ayé ò ní gbẹ́rù mi látẹ̀yìn. Ẹ jọ̀ọ́ wọ́n ní kí gbogbo wa àwọn tá a bá lò ẹyẹlé ó wà níbẹ̀ yẹn ẹ lọ bẹ̀ kẹ lọ bèrè price ẹ̀ kẹ rà á. Kò sí tí àwọn àgbàlagbà Yorùbá máa ń fi ẹyẹlé ṣe. Wọ́n ní tòtútòsì lẹ̀yẹlé máa ń kórè wọlé ẹyẹlé. So ẹyẹlé wà níbẹ̀ yẹn ẹni tẹ́ bá nílò oyin ibi tí oyin bá